Allah, the most merciful. Fún mi lọ́wọ́ o, má jẹ́ nìkan ṣayé mi Rukaya. Ẹ̀yin tèmi, orúkọ tèmi ni Alájà Rukayat Aláwìyé Bàṣírí mi. Ṣé ti gbọ́ ń pa ẹ̀ nípa Bísí Ológe Show? Fún ayẹyẹ lóríṣiríṣi lọ́tún lọ́sùn. Ṣé bá fẹ́ kó gbọ́ nípa yín, nípa ayẹyẹ yín káàkiri àgbáláyé? Ẹ kàn sí Bísí Ológe Show lórí YouTube, lórí Facebook, lórí Twitter, lórí Instagram. In fact, Bísí Ológe, they are the best. Love you. Stanza 1, stanza 4, and stanza 7. 1, 4, 7. 1, 2, go. Stanza 4. Stanza 1.
Bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni ó sì kún fún ìbànújẹ́ ó dàgbà a sì gbé ilẹ̀ bí òdòdó ó fò lọ bí òjìji kò sì mọ́ ní àárín àwa wà ní àìrín iyè àwa nínú kíkú. Ọ̀dọ̀ ta ni a ó wá ìrànwọ́ tí kò ṣe ọ̀dọ̀ rẹ Olúwa, ẹni tí kò ní inú dídùn sí ẹ̀ṣẹ̀ wa. Síbẹ̀ náà Olúwa jùlọ, ẹni mímọ́, olùgbàlà àti aláàánú jùlọ, gbà wá lọ́wọ́ ìkorò ìrora ikú ayérayé. Níwọ̀n bí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ ńlá láti gba ọkàn olóògbé màmá wa ọ̀wọ́n Fausat Christiana Amọ̀kádé, tí ó fi ìyìn sílẹ̀ lọ sọ́dọ̀ ara rẹ̀. Nítorí náà àwa fi ara rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀. Ẹ bá gbé kiri yẹn pẹ̀lú. Eérú fún eérú, ekuru fún ekuru, ní ìdánilójú àti ní àìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò ní pẹ̀kun nípasẹ̀ Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà kí ó lè rí bí ara òun tìkára rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn tí òun lè fi tẹ orí ohun gbogbo ba ara rẹ̀. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. ọba ní agbára ẹ̀jẹ̀ Jésù, orúkọ yíga gbogbo fẹ́ ṣe gba ọpẹ́ Ọlọ́run gba ẹ̀yìn wa, Ọlọ́run àgbàdúrà lọ́jọ́ tí Ọlọ́run dá wọn sí, ẹ̀mí wọn jẹ́ kó gùn, ọwọ́ agbára Ọlọ́run jẹ́ kó sinmi ní ewu. Lẹ́yìn ìsìnkú ẹ̀ ò ní mọ ìbànújẹ́, orí òṣèlè àṣẹ ọ̀rọ̀ gbò, ẹ̀jẹ̀ Jésù gbogbo ní gbogbo ní fún orúkọ yín Ọlọ́run. Jésù agbára wa. Agbára ká yóò ṣe lè ní agbára dára fún yín láti ní pàdé láti ní òkúdú ní ọjọ́ tí ń lọ fún ẹ̀mí ẹnìkan fún àwọn ìbàdà ọ̀sùn ìgbàlá yóò nígbà tí ṣẹlẹ̀ nígbà wo ni yóò ṣe Jésù wà wá. So we go inside to go and do Ṣe pẹ̀lú àlejò rẹ̀. Lọ sí o.
jẹ́ kí n sáré pé lọ́wọ́. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.